Ere kadara ije destiny lambaka yo ti je oye wa ka matu olokuto eni sare kadara afara re ni pansa oba to ko kadara okuti meyi to to kadara lowa kan kadiri alaye kadara destiny la pele anabi tun gbe jade araji basi tola re waju ka ti bi ba lo aso ye awiye alarogun ede o tu pere pere lori to nje kadara nu re ko tutu yi o ya o apele anabi bi simila apele anabi eni oloro e ko la o tu ti kabu kale olomo e ba e ma kadara e da o tu ju e mo ko ma laye na ko kadara fun apa da fara eni aye la aye to kunle yan lo pe o hey hey o ti gba gogo e tun gba mo se wa di ni won ba oni gbe mi gidi gan oro ni pa kadara ki lo se ele kan kan ni ke u pelu iwe mo tu le mo de riran kan imo to so mo oro destiny ko gidi gan ni e tun gba kan si ma pon le olohun adun so tun de ka ti bi ko tun le le gbe soke Oya logba logba ko igba so ti gba ko ba gba won ti ko lati gba ti wo ide aye ore ye wa di e lori so nto to le yi kadara to ju adua lo e wa gbo track keji ta pele anabi ti salaye rawo kokan to be ni kokan wa saye meji la ni rawo kokan la pele anabi tu gba yebe yebe kina mo sele nu aye si eyi te ba ni rawo ta npe ni eri from 21 March to 19 April lo ma wa lo ku somo gugu omo ton babi lasiko yen pata eris ma ni won lo irawo ina lo je omo to ba je eris o ma wa passionate a ni afojusun alopon ati inuda won tun ma lori pipe won ma ja kikan ju lopo igba won aja siwaju won tete ma nfinu won de let me aforiji won je ni to ni action and they will be dynamic so hey, hey! Irawo mejeji la la pele anabi tu sure de sale koko ki kaluko ra record bi ko mara wo e ma adama re to duo ti kadara record ti tun islam yi ta pele anabi gbe jade ni ko ra ko ma gbo ko ma wo witi witi lo nta lori igba o marketed and distributed by role model entertainment office wa wa ni nnpc mega station ile podo of tele to wa legbe sa black event center soyo ibadan telephone 00 3432 7594 at 00 8797 3790 After World Entertainment, London distributed a Kadara.